kele won ni ka gbede atuti gbede bayi mo kele ni won pe alaja tawa ati se fini e ba wa ki awon fans ni e daruko yin fun won kele e ka so e ka ro we ma si un bi o e jo tori olohun e se be se ma se ni so your ass okay mo ki gbogbo yin o ni bikibi te tin wo mi ni agbaye awon eyan pa ti ma soro si pe kini o ni ran ta lo ba ni ma buyan ko se normal but e soro soke ke je ka won eyan gbo wa oya emi omo yin na ni ta wa kale tu oluwa ye me se o ma ji se fini eke e mo kele mo kiyan o se ma se kiyan ni oba kiyan so ye ni na ma zin na ni se iwo lo ba bi yawo ba bi ijoyin oba Monkele platinum 11 11 tin so pe Monkele tawa oni so e wo qualification tori Olorun sister tawa welcome akin ola ola niyan ni yes oni welcome my dear tawa kalitu mo bo Olorun duro iya o ba ma lo so be lati odindin Houston e se ma aja fe yi eyan temi won si duro sori eto wa yi pe le ni se aja ba se to yi ni hello dear on ki tawa ti se fini e se e ka bo sori eto wa connect with misty lori 11th media tv e se ma okay tawa ti se fini e jo omo olugbogun ni omo iresi osun state ni baba mi iya mi abeokuta iyen ni gbe te ki so mo ibadan no mi ki so mo ibadan bo opolopo feel pe ibadan ni mi tori ibadan ni won bi mi si ibadan ni mo tagba si ibadan ni mo ti se gbogbo nkan so eni ti o ba te ki se omo ilu ko ma pe ni ara ibadan be ni ara ni mi ara ni mi sugbon omo bibi ilu boni ni iresi osun state se rice le man tan be iresi o wa te wa si baba ilu wa o mo won ti de o won de o e je fun wa ni ede ilu yin gege Ti ma ni ko so ede Ibadan so ma so. E mo nkan mi o gbele. Mi a ko ma lo. Ede ko mo ni e so bayi. Omo oriki ilu yin. Oriki. Gege. O tu gege. O da oriki Ibadan ko. Ibadan. Ibadan me si ogo. Níbi kíní kan lé níbi tí o lè ti ń kíní kan ti ẹ̀mú o lè ti ń jà ronú wọ́n pè ṣe tí wọ́n náà gbé bẹ̀ ọ́. Kí ló kàn wọ́n bẹ̀ tó fi máa ní kí ló dé tẹ́lẹ̀. I don't know. I don't understand. I don't get. Okay, táwa jí ṣe fi ní náà ló wà lórí ètò. Ǹjẹ́ ti ẹ̀ fẹ́ sọ fún wa nípa díẹ̀ nínú ilé ìwé tẹ̀lọ? Mi ò mo lọ sí Olapade Abo Northern Primary School Ibadan. Ìgbà tí ó yá mo lọ sí mo kọ́kọ́ lọ sí Police Children's School àbí ọlọ́pàá ni mo ń sí mi. Wow. So barrack la gbé. Bó ti gba yẹn gbogbo ogun ìjà tear gas òun ti ṣàkóbá kúrò bẹ́ẹ̀ ẹ dákun kó máa pa àwọn ọmọ. Pa mí lọmọ. Wọ́n wá kó wa lọ sí Olapade Abo Northern Primary School nígbà yẹn. Then mo lọ sí Our Lady of Apostle. OLA of school. Ah, ilẹ̀ lèmi náà lọ. Ṣá lè ti lẹ lọ. But ti yaba ni o. Ọ̀ ti Ìbàdàn ní Ìbàdàn. Ìbílẹ̀ lè ní OLA of school. OLA. Àwọn èèyàn ti máa wù bẹ́ẹ̀ bọ́ school mi. So bá ti mo kúrò níbẹ̀, mo wá kúrò níbẹ̀ nígbà yẹn. Sinu mo wá ṣe exam gbogbo àwọn sheet yẹn. Kò wá mi wá ní admission. Mo wá wò pé ẹ wá èmi ò fẹ́ jókòó sílé o mi ìwà ẹ̀ wọ́n ti ń pè mí ní doctor tower because ìgbà yẹn doctor máa sọ pé doctor ni mo fẹ́ ṣe so wọ́n ti ń pè mí doctor tower o kí dẹ̀ ni mo dẹ̀ fẹ́ wọ ss1 sí mo dẹ̀ ní mi lọ science class mọ́ commercial class mi nọ́bà ní kí ló dé mo ló dá mo fẹ́ act nọ́bà tún ní acting bó o wa ni so ìgbà tí mi dẹ̀ wá admission gbà yẹn mo ti wá ní o kò lè jókòó kókò wà á dùn kò possible kí ni ìkọta máa ṣe ó wà ní àti pọ̀ àti tower àdúgbò wa ló ń gbé bí ṣe lọ bá wọn yẹn ìgbà yẹn báyìí I came into the movie industry because of Muyiwa Adémọlá because I love Muyiwa Adémọlá movie I keep saying it mo dẹ̀ máa sọ fún gbogbo Muyiwa Adémọlá ìgbà yẹn pé orí gbogbo àwọn movies wọn bá yẹn pé bá lọ bá ti yẹn pé èdè ìtúwé mú mi lọ sọdọ Muyiwa Adémọlá mo fẹ́ ṣe mú wọn ní sáwà mo kí alájà street o ṣọ máa jẹ́ pé o ṣe báyìí why not wọn mọ̀ kí mi ò kí ń ṣe ọmọ burúkú náà wọn máa ṣe bí mo ti ṣe mo ti mi tún kọ lẹ́tà fún mi nígbà tá à ń sin ẹfẹ mú mi lọ sọ́dọ̀ òjò pa gbogbo wọn wá sún báyẹn pé mú ìwà Adémọlá ò tí ì ní school ipe àwọn òbí mi mọ̀ nípa ìpébọ̀ òjò pa gbogbo lọ̀gá àwọn o kì í máa bọ̀ lọ́dọ̀ òjò pa gbogbo
bi mo se lo niyan o baba wa gbera oga mi razak ola yewola god bless you may you live long time mo see ni mo sign oda thinking to won we world mo de promise won pe mi ni doju tin be ma worry so kere example she mo ya wo pe o de ti ma se move mi lo ti to fi ma work oluwa seun ibe wa ni movie yen ti wa bere ati gba wa ni e ti bere se theater iba year 2003 May 38 on nothing machine o ti lo 20 years lo bayi gan bayi alhamdulillah eh se muslimi ni na bi christian ah muslim ni mi o e ba wa sadura fa won fan sin ni ede islam to salam alaikum wa rahmatullahi wa barakatuh mo ki gbogbo eyan mo leyin islam eyin ajo sesin lokan re lo bere lo mo de lagba mo ki ni pe salam alaikum lekun se ke mo kewu ṣugbọn mi o ke pupọ tori nigba yi ohun kewu ni to o wa ya e fa o wa da bayi o tori ni o kewu pupọ wa fa ma na wa ngba yen ṣugbọn mo ṣe jọrọ pada mo wa mo ma ni ka school down so o gbe pari quran mi o pari quran ṣugbọn mo tin plan lati pari en pada lenta olorun a ṣe ni rọrun amen mo tu wa ni pe kin bere bere kun ka to ma lo tori awon ojo musolukun enu sam pa ti wa lori eto yo ti se die gbogbo ese gan tin ro wa ma won yan ni awon gbadun wa ka ma se lo eh ohun na ni bi pe awon movie won le ti se so fa te fe je ka won yan lo temi abi ti mo ba won ise titi yin gungun a ti mo pa won rin yin gbogbo film sugbo titi yin ni mo fe ke so mo se sese lagba ni 2009 2008 wow mo sese la gbangba yin then 2014 mo se omo lile mo de se mo ke le sugbo ko si jade mo happy time yi be yin you know to ba ti jade mo ke le ko pe meji fa mo ke le bayi ta wa kale ti lo aye mi si aji se fini ju be te bayi razak ola iwola oju pa gbogbo to ba ti jade ba sha ti ri e jo tori olorun mo be yen ba mi wo a ma keko to pe ko to po wa nbe fa a ma keko e je ba ni wo god bless e se eh mo tu wa ni nti mo tu fe bere won ni we pe nigba kan wa temi gangan mo fun ran mi wi pe e belong si odo Funke Akindele be nti gbogbo aye mo si Jennifer a de ma rin yin arise takuntakun te ma se pelu won tori mi gan ajo wa lawon film ko ojo ola igba ola nkan nkan eh kini nkan to sele ni awon asiko yen to fi wa di ke wa da duro fun ayin igba ti mo graduate ni 2006 lodo jupa gbogbo e mo pe movie world o dabi ori yoruba ton ni taoba re ni bala ola oke iya nigba yen ko de locations ma wa dada na ni badon time yen but tori pe mo sese graduate so then I was young then you really mo ko mo pe I used to be a makeup artist nigba yen because oga mi ko wa wi pe gbogbo nkan gbogbo department la gbodo omo to ba ko ile die ko ile de so ba mo choose makeup mo ma se makeup so location le ni atas nipe ti wa pade ti mo lo se makeup nba yen 2004 2005 so won like mi gbo pe ah she's young and very hard working so bo se di hello my mommy mo ni kin kin se wa okay so wa the time ni a fe se graduation won wa ni kalo se IT bi mo se pe mo ni yen so time yen ni mo fi wa pe lati Funke so ati Funke ni mo ma normally hello sa wa ni bolo wa o ya ma bo le ku je ka lo location so mo ma se pe won gba yen for 5 years ni mo fi wa pelu won gba yen so gba ti leyin gba ti mo wa se graduation ko ti mo ti free mo le se anything mo le lo sise so odo won ni mo wa wa permanently so awon no ma n pe mi pe mo wa ti Funke ah this is your lounge your hot gan so ah bi joko si le ja awon ati hello ma bo le ku so mo ti lo a ma ti lo si location so gba to wa di 2010 end of 2000 I think 2011 so by no one on February one no one fe ni Sinwon school of performing arts so mo wa pe ah pe o da o ati se pe yi o ati sin ya wa o ko awon mo na sin ya wa na o da ko si wahala e mo gba e mo ko wa wo pe ti ba se ko ti lati ma se PA lo ngba yen na e mo pe awon to se je gba koda bi bata wa de to ye pe ngba yen bayi won o bi ere o gbodo si wa won bu o gbodo si ngba si wa hard working ni so come on I am a wo pe e mo ari film ari film na wo emi model it not start o yi mo ko wo ke oke awon mo to se je e so ma ko pa ni hi ma pa se ti bawo ni ati fun kan pe e abi kini kokoko pe iya wa
e mo nkan e je ki mo wa kan go da do to ba ti leko kan be yan ma ju ma wa de wa dupe lowo olohun ise na lo wa di to gbe ta wa na di gbogbo ilu kaakiri aje ta won yan na fi ko sara si to fi de ni tenu e fi se para para to fi de mon kele e jo so lara won ide mon kele ofun Because someone when you really money by concepts, monkey, because a lot of people keep asking me, monkey. I'm going to replay most of the roles, my play in the movie, Mumam Begon, Mumam Bunyan, and all that. But monkey, who are you to? Normal story. She bought monkey in there. I should leave it. Te ba si mo kele mamu lo mamu o nbo lo na de komenso to ba le ti jade keyin ki ise se kini e ba mi bo witi witi e se lara won ere party tower man se ati le kan mo mo fe bere kokon ni ti mo ba bere yen ni ke fi wa at e mo mu owo mo mu owo bi tower se man be mi o mo mo we omo badu mo mu owo e emi ni fa ni olomi okay mo wa ji owo e so mo si wa fe so wa ni pe mo ji owo nnu mo nkele ko sin to sisi bo ba ma ku so understanding me I don't get the right clicks and squeeze me clicks I don't hold funny or yo funny squeeze me so mo ma so me o ba iko ko no sexy yo mi o ba le o abi ko no sexy mo fi o ba le so so mo ko mo o ma ko mo ko ma jale no o mo ko mo ko ma jale gbo ro ti chi gbo ro ti chi to mi o le pa no sexy na so mo ko fun me fun mo ye che ni no no na so mo ni for the wedding shout things seriously, I don't want to call it. Okay, I just can divert. It doesn't move back because of it. It's bad on me. Niki, oh yeah, yo, yo. They want to talk about family. Missy, my family had boko monkey lebaj. In bad, if I leave boko, hey, so oh, bad to borrow me. Call to my mum. Call to my brother. Me go pay. Be into my senu. Anybody big book where wa? If you go back and ask you, I lost throwing it. Must be boko ready. Fali, mama, stop me. Mama, I'm for fight. If you go back, go away. You're not going back. I'm caught in mitawa. Kosegba, my wife, my daughter, my baby, my dog, my new baby. Ati bele, ati mudwe. So I'm a real. So I'm a real. Go back. Call you now. My wife, go. If you're not see, I'll call me back. You know. Don't worry if you're coming. I'm not see coming here. Mama, stop me. Jamie, let me call me. Oh. That girl, Jamie, my friend, back with Jamie. So she you want to find me? You don't worry. Pay my kick packages. Sarah. Packaging mother. Packages on that. But when they tell me no, who you call? That belong. So when they see me, who you call, bro? Not loving you. Ever be loving you? Ever be loving you? Pack. Ever suffer you? Ever fuck you? Ever see you? Share at this time when I want to enjoy show. Thank you, Ajafi. Odo Ashe, your lady money monkey, baby. I want to Instagram go baby. Adupe love you. Boy, it's about how we talk. Connect with Misty. Atiri Madam Shaki. Atiri Kisimola. Atiri Tawa. Se fin ni asiri temi to pe so laja aruga le ni iko na na la se gbogbo e adupe te ba wa joko te wo oju te fi wo wa oni fo e gbogbo enu ti e fi te fi soro gbogbo e gun oni faya e ti te fi gbo wa gun ko ni baje ba se dunare a ma re ni ba eh ba mi dagbere fa wa eri ti mi mo kini o e se oju te fi wo wa oni fo ati te fi to wa ko ni ti ra gba lo ife ta wa ni si wa te se nkan wa le ten sadura fun wa to le pe gogo movies wa yen ba wa ide n ba wa wo ko je lo mi ti youtube na ni n ba wa wo inu ide n dun si wa pelu gogo emi gift si gogo nkan te sa fun shake e wa to bi pe be se n wo wa e ko wa je di ma appreciate for God bless you e se gan mo dupe o ni ti mo ti wa America yi mo ti mo wo ri bi bi ti olorun ti se fun mi latara ise ti mo se ati latara eni temi te wa la America yi mo kini o mo dupe gan mo dupe pe okun gogo bi kibi te ti wa wa na ni gbogbo agbaye mo dupe we pe fe wa ife na ni baje o god bless e ma worry a ma tun pada wa very soon America ma tun mi soon okay thank you so much Tawa you can go now oda gbogbo eye ti wa nile gbogbo awon alejo wa na